Antoyin. Ẹ̀yin tèmi ẹ kú dédé ìwòyí ẹ kú àsìkò yìí ẹ̀yin tèmi ẹ̀yin èèyàn nínú fídíò tí ẹ̀ ń wò lónìí yìí ẹ̀yin èèyàn àwọn tí ẹ̀ ń wò nínú fídíò yìí ni Kìkì èyí tí gbogbo wa mọ̀ sí comedian àti Tóyìn Abraham ìyá rẹ̀ kan báyìí ẹ̀yin èèyàn nínú fídíò tí ẹ̀ ń wò lónìí yìí ẹ farabalẹ̀ ẹ wá nǹkan fìdílé nítorí pé ẹ ó rí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rín lórí fídíò yìí ẹ̀yin èèyàn wa ẹ farabalẹ̀ kí ẹ wo ohun tí ó ṣẹlẹ̀ nínú fídíò yìí. My celebrity crush. Èmi láyé mi, èmi wọ́n kíyẹn, Àlàbí Pasuma, èmi nìkan ṣoṣo, wọ́n pè mí lálẹ́, wọ́n ní kí n wá ṣẹ̀ṣẹ̀, èmi nìkan ṣoṣo, èmi nìkan ṣètò, èèyàn kíkí ni, èèyàn bímbá ni, èmi nìkan ṣoṣo, wọ́n ń wá mi kiri, wọ́n ti ń wá mi kiri, wọ́n ní kí ni mo ṣe. Mo ti sá fún wọn gàrán mo ní má wà ní ìbílẹ̀ mo ní wá kó sì má mi ìfẹ́ bá kọ́pù sí o mo fẹ́ kí n lose ni o mọ̀ pé Kìkì máa bínú ṣé mo fẹ́ lose this is a lot of money for me now you can build a house or buy a car with this o dẹ̀ mọ̀ pé mo ṣe She's my friend. Antoyin well ẹ jọ Oh my gosh, I'm so. She's my friend. I just can't do this day. Every beat of my life, every day without you, every second I live, baby, that promise I made, baby, that's what I give, me that's what me take. I don't know. tó ẹ̀yin èèyàn ẹ ti wo fídíò yìí dé parí ẹ ti mọ àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ nínú fídíò yìí kí ni ẹ rò wípé ó ń ṣẹlẹ̀ láàrin Tóyìn Abraham àti Kìkì ẹ̀yin èèyàn jẹ́rí àwọn ìwà ọmọ kékeré èyí tí ìyá ilé kan báyìí tí ó wù nínú fídíò yìí ẹ̀yin èèyàn kí ni ẹ lérò pé ó ṣẹlẹ̀ nínú fídíò yìí ohunkóhun tí ẹ bá lérò pé ó ṣẹlẹ̀ nínú fídíò yìí ẹ̀yin èèyàn wa ẹ jẹ́ ká pàdé ní comment section kí a lè sọ̀rọ̀ nípa rẹ̀. Okay.